kábíyèsí kú bàbá yèyé wọ́n tún ti gbé tuntun jáde lórí ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé látìgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Mákindé tó ti fi síta tí òní ti jáde wípé ètò ti tò láti ṣe àgbéga fún àwọn olóyè Ọ̀yọ́ pàápàá jùlọ àwọn Ọ̀yọ́ Mèsì ṣùgbọ́n tó wá jáde tí mo lè pè ní tuntun tó jáde tí mo ní kí n mú wá fún yín ó ní ìròyìn tí ó jáde sínú ìwé ìròyìn láti ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Bímbọ́lá Akínmọ̀wádé ṣẹ́ẹ̀sì ti mọ̀ wípé ìta bá rí ìta bá gbọ́ tí ó fìdí múlẹ̀ tẹ́rì wà fún la mọ́ mú wá fún yín lórí ìkànnì wa ìdí rèé tó jẹ́ kí n fẹ́ mú eléyìí wá fún yín torí ìròyìn ti gbé tí ìròyìn bá sì ti gbé tí ìròyìn bá ti kọ ó ti kúrò ní bójúbójú ó ti kúrò ní àìrí ó ti kúrò ní àyíká ó ti kúrò ní àìgbọ́ ó sì ti kúrò ní àìsọ́ ìdí rèé tó fẹ́ jẹ́ kí n mú wá fún yín kí ni ìròyìn ọ̀hún sọ ìròyìn sọ wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Bímbọ́lá Akínmọ̀wádé ìròyìn sọ pé wọ́n ti wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sílé ẹjọ́ láti jẹ́ wípé kílé ẹjọ́ lè dá wọn lọ́wọ́ kọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé pàápàá jùlọ baálẹ̀ àgọ́ ọjà tí gómìnà Olúwaṣèyí Mákindé tí ọ̀fẹ́ fúnládé tó fẹ́ sọdọ̀ba ìròyìn gbé ìròyìn kọ́ báwo ni ìròyìn ti gbé báwo ni ìròyìn ti kọ́ ẹ jẹ́ kí n mú wá fún yín kájọ wò kájọ gbọ́ gẹ́gẹ́ bó ti tẹ̀ wá lọ́wọ́ wọ́n ní Aláàfin drag Governor Mákindé to Supreme Court over elevation of baálẹ̀ àgọ́ ọjà stone. The Alaafin Oyo has approached the Supreme Court seeking to restrain Governor Seyi Makinde and the Oyo State government from proceeding with the creation, recognition, or elevation of the Baale Agoja Chieftaincy stool pending the determination of an appeal before the Apex Court. In a motion on notice dated January 38, 2026, and filed in appeal number SC 404/2018. The monarch is asking the Supreme Court to grant interlocutory and mandatory injunctions against the governor and the Attorney General of Oyo State. The application brought pursuant to Order 2 Rule 28(1) of the Supreme Court Rules, year 2014, as amended, and under the inherent powers of the court as provided in Section 6(6)(b) of the 1999 Constitution. 6. To halt all actions relating to Baale Agoja stool until the appeal is finally determined. Specifically, the Alaafin is urging the court to restrain the state government from creating, recreating, establishing, or re-establishing the chieftaincy stool, as well as from appointing, approving, or recognizing Alhaji Ganiyu Busari as its holder. He is also seeking an order to stop the government from recognizing or further dealing with Busari as Baale Agoja and from elevating the stool from Part 3 minor chief to Part 2 recognized chief. Additionally, the monarch is asking the Apex Court to restrain the planned installation or coronation of Busari as Oloja of Agoja, reportedly scheduled for February 13, 2026 in Oyo State. In Oyo, the motion further requests the court to set aside Oyo State Gazette number 01 on 50 of January 17, 2025, insofar as it relates to the elevation of the Baale Agoja chieftaincy. Through his counsel, Adeola Omotunde SAN, the Alaafin thought that the stool of Baale Agoja had earlier been declared non-existent
by the Oyo State High Court in a judgment delivered on July 31st, 2007, which was subsequently affirmed by the Court of Appeal Ibadan Division on December 8, 2017. According to the application, any move to revive or elevate the stool despite the subsisting judgment would amount to a disregard of valid court decisions and could prejudice the appeal currently before the Supreme Court. This appeal and the accompanying motion are yet to be fixed for hearing. Meanwhile, counsel to the Alaafin has written to Governor Makinde warning that proceeding with the installation and coronation would amount to illegality and contempt of court. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ti tẹ̀ wá lọ́wọ́, òun náà lẹ gbọ́ tí àmúwá fún yín tí a kà fún yín yẹn. Ntí Sónífìtì yẹn ń gbìyànjú láti ṣàlàyé, òun náà ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ń gbèrò, kódà wọ́n ti mọ́jọ́ ọjọ́ 13 oṣù kejì ọdún tí a wà yìí, ọdún 2026, gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ó dé baálẹ̀ àgọ́ ọjà déládé tí wọ́n sọdọba gẹ́gẹ́ bí ọba alágọ̀ àgọ́ ọjà ní ìlú Ọ̀yọ́. Ìròyìn yẹn ni Aláàfin tìlú Ọ̀yọ́ wá gbọ́ tí Aláàfin tìlú Ọ̀yọ́ fi mórílé lọ sílé ẹjọ́, kì í wá sí ilé ẹjọ́ gíga, kì í sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, òní kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ mórí lọ. Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, wípé ẹ bá mi sọ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé gẹ́gẹ́ bí gómìnà láti dá wọn lọ́wọ́ kọ́, láti jáme lórí ìgbésẹ̀ àti èrò eléyìí tí wọ́n ń gbèrò tí wọ́n ń ṣe láti sọ baálẹ̀ àgọ́ ọjà, láti sọ dọba aládé, láti gbéga, láti sọ di ọba tí ọmọ dádé gẹ́gẹ́ bí alágọ̀ ti àgọ́ ọjà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti wá fi èrò àti ìwòye tí wọ́n sọwọ́ sí wa lórí ìgbésẹ̀ tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Abímbọ́lá Akeem Ọwádé lórí ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, bí wọ́n ti mórí lọ ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà láti bá wọn dá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé láti bá wọn dá wọn lọ́wọ́ kọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé láti sọ baálẹ̀ àgọ́ ọjà di ọba nílùú Ọ̀yọ́ tí ó wà di alágọ̀ ti àgọ́ ọjà tó ń di ọba tí ń dádé. Gẹ́gẹ́ bí ìwòye àti àwọn èèyàn bí wọ́n ṣe ti ṣọwọ́ sí wa, Mr. Akinyemi Taiwo, àwọn ní, but how is this Aláàfin so retrogressive about everything in this modern age when every Obas are happy to have more lowly chiefs elevated? He is trying to stop his own from being upgraded. I think something is seriously wrong with this Oyo Atiba, more likely because they are not original owner of the land. Oyo Atiba is confirming that they are strangers in this entire environment. Maruf Lawal, àwọn ní Seyi must stop this nonsense activity. Mr. Olufemi Folademi, àwọn ní I am beginning to think that this type of campaign is being sponsored by the enemy of the Alaafin. No close pal of it would be doing all this. Basọ̀run Benjamin Alabi, wọ́n ní I support what governor is about to do. Kano Emirate was divided into 4 and Emir was installed. Till today, nothing happened. Installing Ashipa and other Oyomesi as king is a welcome development. Akeem Oriyomi, àwọn ní governor is more powerful than you. Akinyemi Tuji, wọ́n ní whether you like it or not, the governor is acting against the constitution that he is sworn to, and what he wants to do cannot stand. Tẹ́jí Oṣó Ọládélé, wọ́n ní the more the Àgọ́dọ̀ Ọ̀yọ́ go deep,
the more they expose. Alaafin of Oyo Royal Majesty Adeyemi Adeposi. Only can we just go back to the days of oracle divinations in kingship? It was honorable and befitting. Enough of this rubbish, for crying out loud. It is so demeaning and shameful on the Yoruba race. Sunday Fuminiyi, only Oyo people can threaten feeble minds. Let's wait till then. Congratulations, Alagoja. You are the real owner of the land. Oríṣiríṣi mẹ́sẹ́gì tó náà ni àwọn èèyàn fi ṣọwọ́ sí wa gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́ sí àwọn wa fún yín yẹn léyìí tí ó ń sọ èrò àti ìwòye àwọn èèyàn gẹ́gẹ́ bí wọ́n ti fi ṣọwọ́ sí wa lórí ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé tí wọ́n fẹ́ gbé láti sọ baálẹ̀ Àgọ́ọ̀jà di ọba aládé tí ó máa di alágọ̀ Àgọ́ọ̀jà eléyìí tí Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Bọ́lá Akeem Owóadé tí wọ́n ti wá gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sílé ẹjọ́ tó ga jù lórílẹ̀ Nàìjíríà láti jẹ́ pé kí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀ Nàìjíríà kán bá wọn kìlọ̀ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kán bá wọn pàṣẹ láti dá wọn dúró lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn láti sọ baálẹ̀ Àgọ́ọ̀jà di ọba aládé. Kí lè ro tiyín kí ní ìwòye tiyín ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀tì nísàlẹ̀ fídíò yìí á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ẹ bá ti fi ṣọwọ́ sí wa. Mo kí gbogbo ojú tí wò mí ti ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nì sétí torí ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pín wípé Ọlọ́run ò lè ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà ní iléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ndù tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 blood tonic èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀ egbòogi ẹ̀dá ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ìjábọ̀ tí ẹ̀ ń làkàkà nípa ọgbẹ́ inú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid èyí tá a mọ̀ sí oyún ìju. Ikùn rẹ̀ bẹ́lú yìí, wọ́n á máa rò bóyá máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn lọ́jà ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbáwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà láìra bukẹ́ ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa X2 Ultimate Herbal International Limited wà ní number 30 Olúyọ̀lé Shopping Complex, New Garage Ìbàdàn. Àtẹ̀káwa tó wà ní Assurance Royal Plaza, Asolẹ̀ Ìbàdàn. Ẹ pè wá láti request pé èyíkéyìí product wa tẹ́ bá fẹ́. 079 0153 tàbí 0806 4000 204. Diaspora number wa +353 89 49 82 845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth with care. God is.